Good morning. This is Adetu Ventures Nigeria Limited. Ilé-iṣẹ́ tó ń produce oúnjẹ tó ń ṣara lóore. Ilé-iṣẹ́ tó ń produce oúnjẹ tí ò ní chemical. A fẹ́ sọ̀rọ̀ nípa plantain flour. This is our farm at Ilé-Ifẹ̀. Ifẹ̀ Tẹ̀dó. Òun ni plantain flour wá wà. Gbogbo ẹ̀yin tẹ́ búùkù plantain ilé-iṣẹ́ Adetu Ventures Nigeria Limited. Ṣẹ́tìrì. Òun náà lélẹ́yìí o. Ṣẹ́tìrì. About 300 acres la fi ní plantain farm. Let's go. Ṣẹ́tìrì. This is it. Ṣẹ́rìn. Àmọ́ a lè rin one plot tán lẹ́yìn. Ṣẹ́tìrì. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ búùkù plantain yìí tẹ́ fẹ́ plant kékeré tẹ́ fẹ́ gbìn. In fact, iléeṣẹ́ Adetu Ventures tó bá máa di Tuesday ẹ máa ríra. Ẹ̀yin tẹ́ wà ní Mọ̀wé, ẹ̀yin tẹ́ wà lọ́fàdà, ẹ̀yin tẹ́ wà ní Gbògìlá, ẹ̀yin tẹ́ wà ní Kòròdú, tẹ́ ní farm, tẹ́ ní Adetu Ventures. I need the plantain. Ẹ wo plantain wọ́n bíbá àwọn bàbá wa bá ń bẹ̀ ní ààfin kọ́kọ́ gbìn. This is a God gift. Kò sí anybody tó máa lóun gbìn ọ̀gẹ̀dẹ̀ ń bíbá àbá ń bẹ̀ ní. According to history, àwọn bàbá sọ pé nígbà òjò erosion ló gbé àwọn kìíní wa. Ẹ wo generation tó ti lò still náà generation tèmi tún bá ń bẹ̀. Ẹ wo about 300 acres la fi ní plantain flour àbí plantain farm. Ṣẹ́tìrì. O gbọ́dọ̀ máa jẹ plantain wọ́n bíbá kí nǹkan ọmọkùnrin ẹ má dúró dáadáa. O gbọ́dọ̀ máa jẹ plantain wọ́n bíbá kó kọlù ìyàwó ẹ. Nfa onílé kẹta máa bìlí pé ń jà nù lé ni. Wọ́n ní mọ̀ pé ẹ̀jà is not a two fighting. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ayé ti dáyé fertilizer, ayé ti dáyé kọ̀ǹpútà. Kéèyàn máa wò lórí nẹ́ẹ̀tì pé bọ́n ṣe ń ṣe bẹ̀. Kéèyàn máa wò lórí nẹ́ẹ̀tì pé báwo lọ́n ṣe ń gbin gàrí. Kéèyàn máa wò lórí nẹ́ẹ̀tì pé báwo lọ́n ṣe ń fi fertilizer sí plantain tó bá fẹ́ gbìn. Is it good? Ẹ má ẹ̀kọ́ òyìnbó tọ̀nù ilé ayé wa di ilé ayé kọ̀ǹpútà. Ẹ má ẹ̀kọ́ òyìnbó sọ ilé ayé wa di nǹkan míì. Ẹ máa bọ̀ ní iléeṣẹ́ Adetu Ventures Nigeria Limited. Ẹ̀yin tó yẹ pé farmer tẹ̀sẹ̀ fẹ́ dìde tẹ́ fẹ́ gbin plantain títí wa kò ní di fertilizer. Ilẹ̀ ni. Kò dẹ̀ sílẹ̀ tí plantain wa lè dúró sí tí ò ní dàgbà. Kò sí ìbàjẹ́ red sand ló wà lórí ilẹ̀ plantain wa ó máa ṣe kí ni ó máa grow bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ búùkù tẹ́ fẹ́ gbìn nfa ó ti ready. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin tẹ́ wà ní Germany tẹ́ ní ká bá yín cargo plantain yìí tẹ́ fẹ́ plant sí Germany. I just prepare everything. By Monday I will take the plantain to the cargo so that a máa lọ cargo ẹ̀. Mo mọ̀ pé tó bá máa di Thursday ẹ̀rí plantain yín ẹ̀rí gbà ní Germany. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá Ṣèyí ní Germany. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá Duncan America. Ẹ̀yin tẹ́ wà ní Texas. Mo dúpẹ́ lọ́wọ́ Lẹ́kan Àyìnlá ní Toronto Ontario. Lágbára Ọlọ́run ẹ̀ ní mọ̀kòrò ẹ̀ ní fojú sunkún ọmọ. Nǹkan yóò ní dàrú. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin customer wa tẹ́ wà ní Nàìjíríà. Tẹ́ ń ṣe fáàmì tẹ́ fẹ́ kébi pa ọmọ Nàìjíríà. Lágbára Ọlọ́run. Fáàmù yóò ní dàrú kò dẹ̀ ní jóná iná ò ní wọbẹ̀. Àgbà náà ò ní wọ iṣẹ́ yín lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Fisher ní Fatai Atẹ́rẹ́. Lágbára Ọlọ́run ìkorò tún ní wọlé yín mọ́. Ẹ ní mọ̀ bànújẹ́. Lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà ní Kòròdú. Tẹ́ ń patronize iléeṣẹ́ Adetu Ventures. Tẹ́ bá ra plantain. Lágbára Ọlọ́run ọ̀nà yín ò ní dí o. Nfa tó bá ti wá ọ̀gẹ̀dẹ̀ tí wá yàtọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ Togo. Ó yàtọ̀ sí ọ̀gẹ̀dẹ̀ Imo State. Because wọ́n máa ń fi fertilizer gbìn ni. Ẹ wò wá fertilizer gbìn about 300 acres la fi ní plantain. Gbogbo ẹni tẹ́ ń ra plantain flour ní iléeṣẹ́ Adetu Ventures ẹ máa kó ríire o. Tí dókítà bá ní kó lọ máa jẹ plantain òrò àwọn ilé náà ni kò máa jẹ. Kì í ṣe àwọn tó fi fertilizer gbìn. Kì í ṣe tó ẹ pé tó bá ti dé grow ní year tó bá tún di next year wọ́n á tún bu fertilizer sí. Is it good? Ṣé báwọn bàbá wa ṣe kọ́ wa láyé bá ṣe bá láyé ìjọ òun nìyẹn. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Sosu ní Lásù ọkọ̀ ọba àdábà ò ní ṣáyín lẹ́sẹ̀.
Mr. Sosu lágbára Ọlọ́run ní fojú sunkún ọmọ bẹ́ẹ̀ sọ pé kí iléeṣẹ́ Adetu Ventures kó máa lọ sókè lágbára Ọlọ́run gbogbo nǹkan yìí máa lọ sókè kò ní dàrú mo dúpẹ́ gan mo dúpẹ́ lọ́wọ́ Professor Lanre Fagbohun pé gbogbo ìgbà lẹ máa ń contribute sí iléeṣẹ́ Adetu Ventures Professor Lanre Fagbohun ọ̀nà yóò ní dàrú ẹ ti gòkè àgbà ẹ ní jábọ́ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Professor Mobi Muhammed bàbá láàánú mi bàbá tó gbaṣọ òṣì lára mi lágbára Ọlọ́run ilé yẹn àtọ̀nà yóò ní dàrú lágbára ẹ ní mọ̀kóró adùn ló máa wọlé yín báyìí lágbára Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ Professor Okuneye Idowu lágbára Ọlọ́run òkè àgbàtẹ́gùn yẹn ẹ̀ ní jábọ́ ẹ̀ ní fojú sunkún ọmọ ẹ̀ ní mọ̀kòrò Professor Idowu ẹ̀yin sọ pé kí iléeṣẹ́ Adetu Ventures kó máa lọ sókè lágbára Ọlọ́run ẹ̀ tún ní wálẹ̀ ó kọ́ bá àdábọ̀ ní ṣáyín lẹ́sẹ̀ mo dúpẹ́ gan mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Wale Anthony olówó Èkó baba Farouk ilé yẹn àtọ̀nà yóò ní dàrú àìsàn burúkú ò ní kọlù yín mo dúpẹ́ lọ́wọ́ Dr. Muda baba láàánú bàbá nínú re Dr. Muda bẹ́ẹ̀ ṣe sọ pé kílé Adetu àti ọ̀nà Adetu àti iléeṣẹ́ Adetu Ventures kó máa lọ sókè Dr. Muda aká ọba àdábọ̀ ní ṣáyín lẹ́sẹ̀ ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ìjọ tó máa ń pín òṣì yẹn ò ní bá yín lé Dr. Muda lágbára Ọlọ́run mo fẹ́ bá yín wá ayọ̀ tuntun ayọ̀ kó wọlé yín Dr. Muda ire kó wọlé yín gbogbo ẹ̀dá tó bá ní kó má wọlé yín báyìí ẹ máa gùn wọ́n mọ́lẹ̀ báyìí ẹ máa fi gòkè ní lágbára Ọlọ́run this Adetu plantain farm ṣẹ́ẹ̀sì ṣẹ́ẹ̀rí ẹ máa bọ̀ gbogbo akọ́la máa ṣiṣẹ́ lọ́fíìsì iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ á máa jalè ìwé kíkọ́ láìsí ẹ̀kọ́